ọ̀nì àkàrà ilé po ẹni kíni kílẹ̀ béèrè. Ẹ̀rú ọlọ́run kan ló béèrè rẹ̀ tó jẹ́ gbajúgbajà ní mídíà ní ọ̀sẹ̀ tó lọ yìí pé òkú tó bá kú n tí wọ́n sọ pé ká dé àkàrà ilé po fún òkú yẹn ṣó wọlé àbí ṣó wọ́ọ̀k ká ní òkú wa tó kú ẹ dé àkàrà ilé po fún wa. Kò sí ní tí àkàrà ilé po ti jẹ ni epo ọ̀dà fún òróró ọ̀dà epo ọ̀dà torí wípé ó ní àkọọ́lẹ̀ nínú alukur'an tí olúwa sì tó fi búra pé wà tíìn wà zaitun wà tó rí zeyina zaitun ọgbọ zaitu zaitun epo òróró nkankan náà ni méjèèjì ni ìní àkọọ́lẹ̀ nínú alukur'an tọ́lọ́hún tún fi búra mo fi gi tíì ní búra mo fi ṣe ìtú ní búra àti tíì ní àti ṣe ìtú ní mo ti sọ válù rẹ ntọ́fà nínú mẹdísìn àǹfààní tí ń ṣe fún ara àwọn nǹkan tá à ń rí ń bẹ mo ti sọ rí tọ́lọ́hún fi búra. So ìwà lo àkàrà elépo àti ìlo òróró fi dín nǹkan ìlo epo àti ìlo òróró fi dín àkàrà fún òkú tí ọba kú ó ti yé kì í ṣe àkàrà òun gan ni wọ́n ń tajẹ́ ti bí ọ̀sà ìjà sí wípé epo àbí òróró tí wọ́n lò fún yẹn òun ni wọ́n ń tájẹ̀tì látara àlùbáríkà tí ń bẹ́ẹ̀ nígbà tí ọlọ́run fi búra ó ti yé àlùbáríkà tí ń bẹ́ẹ̀ ṣe ìtún nígbà tọ́lọ́run fi búra epo àbí òróró ó ti yé ẹ fi dín àkàrà kálùbáríkà epo ni àti gbogbo ẹni kí ládàá ó tún bá òkú ẹ fi ṣe sàrà àmọ́ lọ́dọ̀ tiwa níyàyín òróró la máa lò torí pé masala dín àti pọ̀pọ̀ fún lọ́dọ̀ tiwa nílò níyàyín àwọn èyí dín àkàrà ó ti yé báwọn wọ́n dín masala ogójì ọjọ́ wọ́n dín masala ìjáde opó ó ti yé báwọn kọ́dà wòlí mọ́ masala dín ó ti gbà tó di pé ojú tún là díẹ̀ lọ́kàn pọ̀pọ̀ fún pọ̀pọ̀ fún wọ́n tún dín ihun náà wọ́n ní ẹ̀ pa ọkọ̀ bẹ̀rẹ̀ sara òró kìí jẹ́ pé fúláwà kọ́ ni wọ́n ń wò òróró tí wọ́n fi dín òun ni wọ́n ń wò látara zaitun alubarika ti mẹ́tọ́ ọ alubarika pọ̀ sájára tó ń baraka làkúrá ní pé igi zaitun ó ti yé báwọn àbí ẹrù kọfà yẹn ṣe máa máa ń sin máa máa ń hun epo àbórorọ wa mẹ́ ó fi máa máa ń kún làwọn ajọ́ òun ń lò àwọn ilẹ̀ yorùbá làwọn ń lo àkàrà elépo àbí àkàrà olóróró fókù àwọn náà ń lo àkàrà certificate àwa ń lo. So ebe lati mọ wipe kii jẹ pe sẹria isilamu lo ni ka maa lo masa kii jẹ pe sẹria lo ni ka maa lo akara to ba ye pe sẹria lo ba ni a maa lo gbogbo ilẹ musulumi pata ni o ma lo akara ti ni o ma lo akara bi masa ama to fi ma ba tawa n lo masa tawa nkan lo akara ti mọ wipe nto nkaluku alada nto nkaluku laiki ni ilu wọn ilorin yi ni masa lo ra latọdọ awọn hausa o ti ye ba wọn masa lo gbajuma dada. So nkan tó fà á tí wọ́n fi àkàrà elépo ṣe sàárà fún òkú nìyẹn kì í ṣàkàrà òun epo ni àbí òróró ni àlùbáríkà ti bẹ́ẹ̀ ni. Tábà fi ṣe sàárà fókù ṣé sàárà ta ṣe nílé báwò. Kò sí tí ẹ fi ṣe sàárà fókù tó bá jẹ́ nǹkan halal jíjẹ tí sàárà rẹ̀ ò ní báwò kù tó bá jẹ́ pé halal tó jẹ́ pé nǹkan tọ́lọ́hún halal àkàrà elépo kí lápàrà elépo kí ló ń sèbí tá à ń jẹ ni ẹ̀yin lẹ sọ ọ́ di tàwọn kan pe ẹ dín àkàrà elépo ẹ fi ṣe sàárà fún ọmọ tí ọrẹ yìí torí àwọn kan ló mú lọwọ kún lè bàa júlẹ àwọn tẹni wọn júlẹ tẹ dín àkàrà elépo fún wọn àwọn náà láìkí àkàrà elépo ni. wọn fọ fún un. o ti yé ma wọn tẹ báyìí ṣe sàárà fún ọmọ wọn wọn sì júlẹ lóòótọ kún wa wò wípé ọmọ tọrẹ yìí ẹ fà àkàrà elépo ṣe sàárà fún kí àwọn tó gbá ọmọ yìí ó lè bàa júlẹ kọsá burú mẹ ọgbọ. àgbọ yìí bàbá lọtọ pẹ ọmọ yìí o wọn gba amú ni o àwọn kan ní nsàsì àwọn kan ní gbogbo ara rẹ ti ń gbóná tí o tutù yìí àwọn kan ní mẹmẹ ẹ lọ dín àkàrà elépo àwọn àfa wo àwọn tó ń ma yisab wọn wo bẹẹ wọn ní ẹ dín àkàrà elépo fún tẹ bá dín fún pẹlú ògo ọlọrun tẹ bá fi sàrà yóò sì gbádùn tọ bá sì dín yóò gbádùn lóòótọ kọsá burú ń bẹ nínú sẹríà. o ti wọn torí wọn ò fi rúbọ kún ó gbèsè ríta àwọn èèyàn ni wọn fún jẹ ní sàrà sàrà ni wọn pè wọn ò pe ni ẹbọ torí wípé ẹjẹ ń sọ kínní kan fún yín ṣe rí ẹbọ àti ti ń jẹ sàrà
iya to tin benbe na nin ohun ta fi nta o ko ta so ni ya to e o ko ta so lo ya to be ni na ni ya to e ke apejuwe ni pe ododo baba boya oni fa abo ni nkan ohun lo wa pade le lo wa na wa mo yi o ma re to mu lowo yi nkan bayi bayi tin sere tin sere ama le fi akara ile po ru bo fun o gboro se tori keru bo fun lowi ebo lo pe o gboro se olohun ko ti lebo be ni mo so pe ohun na lo yato nbe aya lo fa kare ile po ru bo fun o gboro se ama le fi akara ile po se sara fun awon eyan ni o je sara o ti ba un oto ni ti jebo Masha Allah. Zo apaka lele po kan na ni mejeji. Ben. Abi e ko ni, ama okan egbe lo bi kan. Okan e fun awon eyan je. Ti won je. O ti e. Se sara fun. E se. Ama fakara ile ko ru bo fun, ma se. Enu ohun to yato nbe na nu. Se ma pe ohun na la fi di keferi. Masha Allah. Opolopo re oyi awon eyan ni kosim. Ohun la fi di keferi, ohun la be ni. Lona o. An gba tin ya ba dede ni se to ni ah. La toni lo on di keferi on o se islam ma o ti di keferi nanu Allah Allahu akbar koda ti o ba ti feri kan le fosa to ba ku be o di keferi be ohun nu o ti so jade lenu be ni Allahu akbar e do an se keferi bo ha won ke me wa ni ah ah njo ati se bo won afa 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 Abdul Hakim e ma rite ma kirun gbogbo njo ati se bo won na ki lo ki lo da e se bo ma o di muslimi lo ni e ma bayin lo masalasi to ba do se pe mi o wa ku be o ti de musulumi be ohun ni Allahu akbar awon na npe ni agbara ohun ni ohun ni se ri kini ye ma pada street e kawon eyan mo iyato tin be laarin ebo ati ntiti e se bo ati sara e ma da po mo baba kan lai pe ani nkan bi odun melo kan baba yen keferi ni gbogbo aye re o to odun merin bayi mo ma keferi ni gbogbo aye re aye re keferi ni o adi yo kan o kan aronu pu wada o wa ti wo 87 years laye ke pe leri keferi o ajo kan lo wa masalasi lo ne imam ah intern say you me mo fe ma se njo tin tin se bobo yi en roju fe mo fe ma se intern say yi ora ko tun ma pe islam intern say yi mo fe ma se bo ni se ma nu o wa wa won wa se irodu kelma shahada fun sana laila won wa se fun ngba won se fun ta ohun na wi taba taba ti o wi o wa di asiku ayi lasi ni won wi tan ba yin to a ko yin ba ti kayila ba ti kirun won wa ko won wa kayila be won ni to wakati meji sisin e ma bo wa alasari olohun olole mi won joku na ni yo ba hun kini ta wi won ba hun ni kile pe nta na atun se losan won ni alasari yo ba hun ni ona mo ni yo gba wa mo ni ta ni o gbe wa won ni a wakati ni yo de ni to e se o tun joku won ka alasari tan wọn ni magribi o to wakati meji abo abi nkan ki o to tun wole o ni ohun oba mi na ni gbogbo omo fe ma Allahu akbar magribi na tun ba o tun se kirun won ani to e wa joko ki isayi o joko ki isayi o wa ki tan won ani to e wo lo tun ku bayi won ni a o tun di asuba ola ah to se ki wa le sunle abi ki sun ya yin ko ohun oba mi won ni ah won ko ti ki merin ayila alasal magribi isayi o wa ku asuba ti o ki ti wakati marun re o fi pe ekan pe akoko ti oko ki wakati marun laye ti o fi pe orun to sun na ni ojima Allahu akbar Allah la ilaha illallah ta no predict olohun da ma tanra wa enikan ni ana nke veri a si ma tanra wa takafiri a si ma tanra wa eyan lo 87 years nlo ru keferi o si fojo kan o si fojo kan ki wakati marun pe ko fojo kan ko wakati marun pe Allahu akbar yo ti wa gbogbo awon afa nla nla wa wa be won wa du oku re bi igbati o je baun leyin igba to wa kutan iyan bi 35 inu okeferi lo di muslimi ya se bolohun ti ma se nu tori pe won ri awon afa nla nla ti won po ribi oku re eh se ta na ba ku se ba awon afa nla nla o se po na ni pelu lawa ni awon na di muslimi oku ohun ni kan o wa mu iyan 35 abi iyan 30 kini kan won islam do se nu bi han ti se nu ohun na lo fi so pe ohun o se mo agbara ohun a pada ma so ron pe gba gba ya eyo nda mi bayi olodun jari yin pe sa olodun jari yin pe na o gbo e lo lu fe ti en tele wa lokunrin ati lobi olodun ba wa san yin lesun lori ba ti man se eliyi lafi kan
awa lifa wa ta ise olorun je ki alafi awon ogun si je ki emi arisiki won ogun si je ki emi mi ma agboya ati arisiki tolorun fun won ta fi gbadun won bayi olorun jogun si ololufe ka jo se bismillah ilafi bismillahir rahmanir rahim ilafi quraishin فليعبدوا رب هذا البيت الذي اطعمهم من جوع وآمنوا من خوف واخر دعوانا ان الحمد لله رب العالمين والسلام عليكم.